máa sọ̀rọ̀ láti inú ìwé wòlíì Àìsáyà orí ìkẹfà. From verse 1 láti ẹsẹ̀ ìkíní to verse 5. títí dé ìkarùn-ún. The Bible, in the year that King Uzziah died, I saw also the Lord sitting upon the throne, high and lifted up, and his throne filled the temple. Ní ọdún tí Uzziah ọba kú, mo rí Olúwa, ó jókòó lórí ìtẹ́, a gbé e ga sókè, aṣọ ìgúnwà rẹ̀ sì kún inú tẹ́ḿpìlì. Above it stood the seraphim, each one had 6 wings. With twain he covered his face, and with twain he covered his feet, and with twain he did fly. Àwọn sẹ́ráfù dúró lókè rẹ̀, ọ̀kọ̀ọ̀kan nínú wọn ní ìyẹ́ mẹ́fà mẹ́fà, ó fi méjì bo ojú, ó fi méjì bo ẹsẹ̀, ó sì fi méjì fò. And one cried unto another and said, Holy, holy, holy is the Lord of hosts, the whole earth is full of his glory. Ìkíní ń ké sí èkejì pé mímọ́ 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 ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Verse 5, the Bible said, Then said I, Woe is me, for I am undone, because I am a man of unclean lips, and I dwell in the midst of a people of unclean lips. For my eyes have seen the King, the Lord of hosts. Ẹsẹ̀ ìkarùn-ún, mo pariwo, mo ní mo gbé, mo ti sọnù, nítorí pé ọ̀rọ̀ ẹnu mi kò mọ́, ọ̀rọ̀ ẹnu àwọn tí mò ń gbé àárín wọn náà kò sì mọ́, bẹ́ẹ̀ sì ni mo ti fi ojú rí ọba Olúwa àwọn ọmọ ogun. I want every listener to listen to that scripture again, verse 5. Mo fẹ́ kí gbogbo ọkàn tó ń gbọ́ mi kí ó fetí balẹ̀ láti wo ẹsẹ̀ Bíbélì yẹn dáradára. Isaiah said, Woe is me. Wòlíì Àìsáyà wí pé mo gbé. For I am undone. Nítorí wípé ẹnu mi kò mọ́. I am a man of unclean lips. Ó ní mo ti sọnù, ẹnu mi kò mọ́. And I dwell in the midst of a people of unclean lips. Àwọn ènìyàn tí mò ń gbé àárín wọn náà, ẹnu wọn kò mọ́ pẹ̀lú. For my eyes have seen the King. Nítorí pé ojú mi ti rí ọba. The Lord of hosts. Ọlọ́run àwọn ọmọ ogun. The topic I want to share with us. Àkòrí tí a ó máa bá wa sọ̀rọ̀ lé lórí. Is encountering a true God. Bíbá Ọlọ́run òdodo pàdé. Encountering a true God. Bíbá Ọlọ́run òtítọ́ pàdé. I want you to take notice of this point. Mo fẹ́ kí o ṣe àgbéyẹ̀wò kókó yìí. That every changes that a man will experience in life. Pé gbogbo ìyípadà tí ènìyàn yóò bá ní nínú ayé rẹ̀. Is on the platform of encounter. Ní àkókò ìbápàdé Ọlọ́run ni yóò ti wáyé. There can be no changes in your life. Ìyípadà ọ̀tun kan kò lè ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. In fact, there can be no changes in any system of organization. Ní òdodo kò lè sí ìyípadà nínú àgbékalẹ̀ ènìyàn rárá. Without a genuine encounter. Láì jẹ́ wípé ènìyàn bá Ọlọ́run pàdé lódodo. There are those who thought change can just happen anyhow. Àwọn ènìyàn tiẹ̀ lérò pé ìyípadà kàn tiẹ̀ lè ṣẹlẹ̀ bó ṣe wù wọ́n. Without a genuine encounter with God. Láìsí ìbápàdé òtítọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. There can be no genuine and lasting change. Kò lè sí ìyípadà èyí tí yóò gbòdì kan. To everyone listening to my voice right now. Gbogbo ọkàn tó ń gbọ́ mi lákòókò yìí. If you desire a change in your life. Tí o bá nílò ìbápàdé láti ọ̀dọ̀ Ọlọ́run. If you desire a change in your finances. Tí o bá nílò ìyípadà nínú ìṣúnáwó rẹ. If you desire a change in your spiritual life. Tí o bá jẹ́ lódodo ló nílò ìyípadà nípele tẹ̀mí. My name is Pastor Ọdẹ́kúnlé. Orúkọ mi ni àlùfáà Ọdẹ́kúnlé. And I came to tell you today. Mo sì ti wá láti sọ fún ọ lẹ́nìí. That what you need is encounter. Pé ohun tó nílò ni ìbápàdé. You cannot encounter God and remain the same. O lè bá Ọlọ́run pàdé kí ayé rẹ rí bákan náà. You cannot encounter God and your finances will not change. Gbogbo ìgbà tó bá bá Ọlọ́run pàdé ìyípadà á sì bá ìṣúnáwó rẹ. The prophet Isaiah has been preaching. Wòlíì Àìsáyà ó ti ń ṣe ìwàásù tipẹ́. He has been prophesying for years. Ó ti ń sọ àsọtẹ́lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. But he has not seen God. Ṣùgbọ́n kò rí Ọlọ́run. So we have many people today that are preaching, they have not seen God. Ọ̀pọ̀ ènìyàn ló ń wàásù lẹ́ni náà láì bá Ọlọ́run pàdé. As a matter of fact, he had written 5 chapters of his books. Fún ìdánilójú, ó ti kọ ẹsẹ̀ Bíbélì 5. He has been prophesying. Ó ti ń sọ àsọtẹ́lẹ̀. From chapter 1 to chapter 5, he has been prophesying. Láti orí kìíní sí ìkarùn-ún, ó ti ń sọ àsọtẹ́lẹ̀. It is a problem ìṣòro ńlá ni. for somebody to be a pastor without seeing God. Kí ènìyàn jẹ́ olùṣọ́ àgùntàn kí ó má bá Ọlọ́run pàdé. But I rejoice with Isaiah. Ṣùgbọ́n mo bá
Àìsáyà yọ̀. He didn't die in that position. Kò kú sí ipò yẹn. He didn't die like that. Kò kú láì rí Ọlọ́run. Before he died, Kí ó tó kú, he saw God. ó rí Ọlọ́run. You see, in this kingdom, Ó ní nínú ìjọba yìí. in this kingdom, Nínú ìjọba yìí. if you desire to be a force, Tí o bá lérò láti jẹ́ okun. a force to be reckoned with, Okun tí a ó máa bọ̀wọ̀ fún. if you don't want to be turned up and down like a slippers, Tí o bá fẹ́ kí o di ewé ojú omi tí wọ́n ń tì lọ síwá if you sẹ́yìn. don't want witches to deal with you, Tí o bá fẹ́ kí àwọn àjẹ́ kí ó fẹgbá sí ọ nídìí. if you don't want your family dragon to swallow you up, Tí o bá fẹ́ kí ogun ìdílé ó borí rẹ mọ́lẹ̀. then you need genuine encounter. O nílò ìbápàdé òtítọ́ pẹ̀lú Ọlọ́run. Why is it that in this generation Èé ṣe tí ó fi jẹ́ ní àkókò wa yìí. we have many people A ní ọ̀pọ̀ ènìyàn who are denying the faith? tí wọ́n ń kọ ìgbàgbọ́ sílẹ̀. We don't even know where some people are standing. A tilẹ̀ mọ ibi tí àwọn kan dúró sí. We don't even know, maybe some people are standing or they are already falling. A tilẹ̀ mọ̀ bóyá àwọn kan sì wà lórí ìdúró àbí wọ́n ti ṣubú yakata. Some people have abandoned their faith. Ọ̀pọ̀ ló ti kẹ̀yìn sí ìgbàgbọ́. Some people have forgotten the covenant that made them who they are. Àwọn kan tilẹ̀ ti gbàgbé májẹ̀mú tí ó sọ wọ́n di ohun tí wọ́n jẹ́. There are many people who are customers to herbalists now. Ọ̀pọ̀ ló jẹ́ ilé babaláwo ní ibi ìtajà wọn. It is because of the lack of encounter. Nítorí pé wọn ò ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run ni. My prayer for you today, Àdúrà mi fún ọ lẹ́nìí ni pé may you see God. kí o rí Ọlọ́run àmín. May you see Mo God. ní kí o rí Ọlọ́run àmín. Why is it that you set up a business Èé ṣe tó bẹ̀rẹ̀ okòòwò and there is no way forward? tí ò sì sí ìtẹ̀síwájú. Some people set up a church. Ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run. For years, Fún ọ̀pọ̀ ọdún there is no growth. kò sí ìgbéga. What you need now is encounter. Ohun tó nílò báyìí ni ìbápàdé One Ọlọ́run. encounter is enough Ìbápàdé ẹ̀kan ṣoṣo tó to bring about a change in láti your mú life. ìyípadà ńlá wá nínú ayé rẹ. Wherever you are right now, Níbikíbi tó bá wà báyìí, I'd like you to raise up your right hand mo there fẹ́ kó gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. and say after me, say in the name of Jesus, Tẹ̀lé mi wípé ní orúkọ Jésù. say in the name of Jesus, Sọ pé ní orúkọ Jésù. I receive encounter Mo bá ìbápàdé Ọlọ́run. that will bring about a change in my life. Èyí tí ó mú ìyípadà wá sínú ayé I mi. receive encounter. Mo gba ìbápàdé. Amen. Àmín. Number 2, Ohun ẹ̀kejì. the second point you need to take notice of Ohun kan kejì tí ó yẹ kó o fọkàn sí. is that your life assignment Òun ni wípé iṣẹ́ ìríjú rẹ begins the day you see God. ó bẹ̀rẹ̀ ní ọjọ́ tí o bá bá Ọlọ́run pàdé. The reality of your life assignment, Ìjẹ́ olódodo sí iṣẹ́ ìríjú rẹ. the manifestation of your calling Ìfarahàn sí ìpè rẹ. becomes a possibility Ó di ohun tí ó ṣeé ṣe until you see God. ní ìgbà tí o bá bá Ọlọ́run pàdé. At 80, Ní 100 ọdún, Moses was moving about as a confused man. Mósè di alárìnkiri bí ẹni tí ò mọ ibi tó ń lọ. At 80, Ní ọdún 100 ọdún, he was still squatting with his father-in-law. ilé àna rẹ̀ ló fi ṣe ibùgbé. You see, an 80-year-old man, Ọmọ 100 ọdún. it is whatever his father-in-law give him to eat that he will eat. Ohun tí àna rẹ̀ bàbá ìyàwó rẹ̀ bá fún un ní mọ́ At oúnjẹ. 80, Ní 100 ọdún, he was still living with his father-in-law ilé àna rẹ̀ ló ń gbé. until we get to Exodus chapter 3. Títí tó fi dé ìwé Ẹ́sódù orí ìkẹta. Exodus chapter 3. Ẹ́sódù orí ìkẹta. And the Bible says Bíbélì wípé that he had an encounter. ó ní ìbápàdé. The Bible says from verse 1. Bíbélì sọ láti ẹsẹ̀ ìkíní. Now Moses kept the flock of Jethro, his father-in-law. Báyìí Mósè ń pa àwọn ẹran bàbá ìyàwó rẹ̀ mọ́ Jethro. And he led the flock to the backside of the desert Ó sì darí àwọn ẹranko náà lọ sí inú pápákọ̀. and came to the mountain of God, Ó sì dé orí òkè Olúwa. even to Horeb. Àní Hórébù. And the angel of the Lord appeared unto him in a flame of fire Áńgẹ́lì Ọlọ́run sì farahàn nínú iná. in the midst of a bush. Nínú pápákọ̀. And he looked, and behold, the bush burned with fire, Ó sì wò ó pápákọ̀ náà ń jó.
and the bush was not consumed. iná ò sì jó pápákọ̀. After that experience, lẹ́yìn ìbápàdé yìí his life changed. ìgbé ayé rẹ̀ yí padà. Your life assignment begin the day you see God. Iṣẹ́ ìríjú rẹ̀ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ tí o bá fojú I kan Olúwa. love Moses. Mo fẹ́ràn Mósè He púpọ̀. humbled himself before the fire. Ó tẹrí ara rẹ̀ bá níwájú iná. The Bible says that when he saw that fire, Bíbélì wípé nígbà tí ó rí iná he náà, said, ó wípé I will now turn aside èmi yóò yí padà and see this great sight. láti wo ìṣẹ̀lẹ̀ ńlá He yìí. turned aside. Ó sì yí padà. And when God saw that he turned, Nígbà tí Ọlọ́run rí wípé ó yí padà. the Bible says God spoke to him. Bíbélì wípé Olúwa sọ̀rọ̀ fún sí. Brethren, Ará, what are we supposed to do kí ló now? yẹ ká ṣe báyìí? Let us turn Ẹ aside. jẹ́ ká yíra padà. Let us Ẹ change. jẹ́ ká yí padà. If you turn aside, Tí ó bá yí padà, there will be a change. ìyípadà yóò wá. Somebody said Ẹnìkan wípé that your life will continue the way it is ìgbé ayé rẹ yóò kàn máa rí bákan náà until ṣá. you change your attitude. Àfi ìgbà tí o bá yí ìhùwàsí rẹ Until padà. there is a changes in your attitude, in your thinking. Àfi ìgbà tí ìyípadà bá bá èròǹgbà ọkàn rẹ àti Now, ìṣesí rẹ. Your life assignment begin the day you see God. Ọjọ́ tí o bá fojú kan Ọlọ́run ní iṣẹ́ ìríjú rẹ bẹ̀rẹ̀. At 80, Ní 80 ọdún, God spoke to him. Ọlọ́run bá a sọ̀rọ̀. You have been created for a purpose. A ti dá ọ nítorí ìdí pàtàkì kan. There is a destiny on your life. A sì ti yan àyànmọ́ kan pẹ̀lú rẹ. You are not meant to be living in this place. Kò tọ́ fún ọ láti máa wà lágídú. The original Moses came out Lẹ́sẹ̀kẹsẹ̀ Mósè tá a yàn láti ọ̀run farahàn. when he had that encounter with fire. Ìgbà tí ó bá ní ìbápàdé pẹ̀lú iná. After that experience, Lẹ́yìn ìbápàdé yẹn. what darkness swallowed in his life, Ohun tí òkùnkùn ti gbé mì nínú ayé what rẹ̀. darkness covered in his life, Ohun tí òkùnkùn ṣíjìbò nínú ayé rẹ̀. the light of God brought it out. Ìmọ́lẹ̀ Ọlọ́run sì fà á There jáde. are many of you listening to me right now Ọ̀pọ̀ yín ló ń tẹ́tí gbọ́ mi báyìí that you are working tó ń ṣiṣẹ́ in a company. nínú ilé iṣẹ́ ńlá. You are moving in the street, Ó sárìn kiri lójú but pópó. your original person is covered. Ṣùgbọ́n ẹni òdodo rẹ̀ abò mọ́lẹ̀ síbi kan. As you are collecting money, Bó o ṣe ń gba owó lóṣooṣù. something is telling you are more than this. Kínní kan sọ fún ọ pé ó yẹ kí n ti jù báyìí lọ. Though you are collecting money, Lódodo ò ń gba owó you ọ̀yà. are doing businesses, Ó sì ń ṣe iṣẹ́ okòwò. but your original has been covered. Ṣùgbọ́n ìwọ òdodo rẹ̀ àti bò mọ́lẹ̀. Your original being has been covered. Ẹni tá a dá tó jẹ́ òdodo rẹ̀ ó wà níbi tá a tì í mọ́. Until you have encounter with the power of God, Àyàfi tó o bá ní ìbápàdé pẹ̀lú agbára Ọlọ́run. there may be no change in your life. Ó ṣeé ṣe kó má sí ìyípadà kan nínú ayé Now, rẹ. I want to pray right Mo now. fẹ́ gbàdúrà fún ọ báyìí. And as I begin to pray these prayers Bí mo of sì ṣe ń prophecy, gbàdúrà sọtẹ́lẹ̀ wọ̀nyí. everywhere you are, Níbikíbi tó o bá wà. the power of God will move and overshadow you. Agbára Ọlọ́run yóò sì rìn kí yóò sì ṣíji bu I ọ. came with the power of the Holy Ghost, Mo wá pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. and I came under the power unction of the Holy Ghost to Mo sì prophesy. wá nípa agbára Ọlọ́run ẹ̀mí mímọ́ láti sọ àsọtẹ́lẹ̀. Everyone that has been covered, Gbogbo ọkàn tá a ti bò mọ́lẹ̀. every destiny that has been covered, Gbogbo àyànmọ́ tó wà nínú òkùnkùn bírímù in the bírímù. name of Jesus, Ní orúkọ ńlá ti Jésù. you are set loose. Asọ́dọ̀ òmìnira ní You are orúkọ Jésù. delivered. A tú ọ sílẹ̀ àmín. Níbi tí a dè ọmọ, Where you have been tied. níbi tí ogun ìdílé gbé ọ há sí, Where the family battle has kept ohun you. tí Ọlọ́run dá mọ́ ẹ gangan, What God has created with you. èyí tí ogun ìdílé yín gbámú. That the family battle is holding on to. Mo rán agbára Ọlọ́run I jáde sí. send forth the power of God right now. Bíbélì wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, The Bible says he sent forth his word ó mú wọn ní ara dá, and he healed them ó sì gbà wọ́n nínú and gbogbo ìṣòro delivered wọn. them from all their troubles. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdè As òkùnkùn, many of you that are under the bondage of the devil, gbogbo ẹ̀yin tí a ti gbé ayé yín sí abẹ́ ìdè as ayé, many of you that are under the bondage of ẹ darkness, gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn-án hear yìí. the word of God this Ní afternoon. orúkọ Jésù a tú ọ In sílẹ̀. the name of Jesus, you are loose. Olúwa wípé ẹnìkan ṣe àìsàn The lọ́wọ́. Bible, the Lord says somebody is under the attack of sickness. Olúwa wípé o wà nínú àìsàn kan. The Lord says you are in a sickness. That is not your original life. It is kì í ṣe bí
Ọlọ́run ṣe dá ọ nìyẹn. ipò tí o wà tó ò lè dìde yẹn kọ́ ni Ọlọ́run dá mẹ́. Where you are lying down is not where God has created you mo to fẹ́ be. kó pariwo àmì bí ọ̀rọ̀ yìí bá ṣe jáde. I want you to shout a louder amen as this word is coming from. agbára tó dè ọmọ inú àìsàn yẹn. Power that tied you with that mo sickness. ní agbára Ọlọ́run jáde wípé kí agbára yẹn kó fi ọ́ sílẹ̀ I báyìí. said for the power of God to loose you now. gbogbo ẹ̀yin tí ẹ ń rìn káàkiri Many of you that are wondering about tẹ́ òrójútu iṣẹ́ tí ẹ that ṣe. you cannot explain the way forward. Olúwa ní pé obìnrin kan gbọ́ mi báyìí òrójútu ilé ọkọ tó wà. And the Lord said there is a woman that you are in trouble in your ẹ marital gbọ́ home. Olúwa. Hear the word of God. mo rán agbára Ọlọ́run I sílẹ̀ send láti for tú the ẹ sílẹ̀ power báyìí. of God to deliver you now. ẹnìkan wà nínú mọ́tò báyìí. There is a person inside the vehicle now. gbèsè ní tiẹ̀. Your own is indebtedness. kíní kan ní a máa ń sọ fún ẹ pé ó yẹ kémi náà mọ yáàyàn lówó. Something continue to tell you that you're supposed to be lending donations. ìwọ tó yẹ kó o máa yá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lówó. You that you're supposed to be lending donations. ìwọ ló wá ń sá fún onígbèsè You are báyìí. the one running about for the debtors. ìwọ ló ń sá fún àwọn tó jẹ ní gbèsè. You are running away from those you are owing. mo rán agbára Ọlọ́run. I send for the power of God, agbára ìbápàdé ni. the power of encounter, agbára tí Mósè bá pàdé. power that Moses encountered tí ayé rẹ̀ yí padà. that changes his kó life. yí ayé tiẹ̀ náà padà. Turn around your life ní again. orúkọ bàbá In the name of God the àti Father ti ọmọ and the Son àti ti ẹ̀mí mímọ́. and the Holy Ghost. lẹ́yìn ìpolongo yìí After this máa tún advertisement, padà wá. I will come back. God bless you. Olúwa yóò bùkún fún yín. káàbọ̀ padà sórí ètò wákàtí àánú èyí tí ẹ ti ń gbọ́ bàbá wa pásítọ̀ Ọdẹ́kúnlé Olúwaṣe Emmanuel láti ìjọ The Redeemed Christian Church of God. A ní àǹfààní fún gbogbo ẹ̀yin ènìyàn tó wà nínú gbàgbọ́ pé ti di alábùkún fún. Ní báyìí àwọn bàbá sì wà lórí afẹ́fẹ́ pẹ̀lú wa. Ẹ pè wá sí orí nọ́mbà yìí tí ẹ bá ń fi àdúrà kan tàbí òmíràn tàbí ìgbàníyànjú lórí ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àkọ́kọ́ yìí 081-8953-1811. Màá pè lẹ́ẹ̀kan sí 081-8953-1811 tàbí kí ẹ pè wá sórí 090-7222-7205 lẹ́ẹ̀kan sí 090-7222-7205. Kó tó di pé àwọn ènìyàn máa pè wọlé bàbá, ẹ bá wa pe nọ́mbà yín fún àwọn ènìyàn torí àwọn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò fún ẹ̀bẹ̀ àdúrà tàbí láti rí yín. nípa oore ọ̀fẹ́ Ọlọ́run The grace of God. gbogbo ẹni tó bá fẹ́ pè wá lẹ́yìn ètò yìí fún ìmọ̀ràn tàbí àdúrà For counseling or prayers, ẹ lè pè mí sí orí ẹ̀rọ 0806 you can call me on this number 0806 226 226 74 7408. 08. mo gbàgbọ́ pé Ọlọ́run á bá yín pàdé. I believe that the Lord will have an encounter with you. ní agbára Ọlọ́run lọ́sọ̀ọ̀sẹ̀ là á máa wá síbí yìí. By the power of God, we will be here every week, ní gbogbo ọjọ́ Monday every Monday ní àti aago 12:30 ọ̀sán from 12:30 títí di aago 1. to 1 mo dẹ̀ p.m. gbàgbọ́ wípé ní orúkọ Jésù Olùgbàlà And I believe in the name of Jesus Christ the gbogbo ẹ̀yin Savior. tí Ọlọ́run fẹ́ bùkún fún nípasẹ̀ ètò yìí Those of you that God has ordained to be blessed in this program, ẹ ó di alábùkún fún you lórúkọ will Jésù. surely be blessed. When a man meets with God, Nígbà tí ènìyàn bá bá Ọlọ́run pàdé, many things will happen in his ọ̀pọ̀ life. ìṣẹ̀lẹ̀ ni yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Everyone that knew you before, Gbogbo àwọn tó mọ̀ ọ́ tẹ́lẹ̀, they will also notice àwọn gan yóò ṣe àwárí that something has happened to pé you. ìṣẹ̀lẹ̀ ńlá kan ti ṣẹlẹ̀ sí It ọ. is not possible for you Kò ṣeé ṣe fún ọ to have encounter with God kó bá Ọlọ́run pàdé and people will not be kí aware. àwọn ènìyàn kí ó má mọ̀. Hello? Hello? All right. It is not possible for God to meet with a man Kò ṣeé ṣe fún ènìyàn kó bá Ọlọ́run pàdé and people will not know. kí àwọn ènìyàn kí ó má mọ̀. Well, if you want to call us, you can call us on 081 Tí o bá fẹ́ pè wá, o lè pè wá lórí òdo ẹ̀jọ àti ọ̀kan, 8953 ẹ̀jọ ẹ̀sán àrún àti ẹ̀ta, 1811. ọ̀kan ẹ̀jọ àti ọ̀kan àti ọ̀kan. Hello. Ẹ pẹ̀lẹ́ o, láti bo lẹ ti ń pè o. Láti bo sà.
láti Adéwọlé ẹ sì kí lẹ fẹ́ k'Olúwa kó ṣe fún yín kíákíá káwọn bàbá gbàdúrà fún yín. Alright, bàbá a gbàdúrà fún yín wípé lórúkọ Jésù kẹ́ rí ojú rere Ọlọ́run. Ìbápàdé Ọlọ́run lẹ nílò. Ìbápàdé kan pẹ̀lú Ọlọ́run ó máa yí ayé yín padà. Lórúkọ Jésù ẹ gba ìbápàdé yẹn ní orúkọ Jésù Olúwa wa. So now bí mo ṣe ń sọ lọ ni wípé kò ṣeé ṣe kí ènìyàn ó bá Ọlọ́run pàdé kí ayé rẹ̀ wà bákan náà. There is no way you will have an encounter with God and remain the Ìdí same. nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ènìyàn tó bá ń fẹ́ ìbápàdé pẹ̀lú Ọlọ́run This is the reason why anyone that want to have an encounter with the ó Lord, nílò láti ṣe ìpinnu. you need to be determined. Hello. So gbogbo wa nílò láti ṣe ìpinnu All of us need to be determined láti bá Ọlọ́run pàdé. to have an encounter with God. Hello láti bọ́lẹ̀ tí ń pè o. Ó dàbí pé ojú òpó yóò ṣe dáradára So lẹ́yìn. ẹ lè pè wá lẹ́yìn ètò yìí. You will call us after this Ẹ program. pè mí sórí 080 You can call me on 800 622 622 674 674 08. 08. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, Till next week, mo gbàdúrà wípé Ọlọ́run á bùkún fún I yín pray the Lord will bless ní you orúkọ Jésù. in the name of Jesus.